ọ̀kánjúà ń dàgbà ọgbọ́n ń rewájú ìmọ̀ ìjìnlẹ̀ kò dúró síbì kan. Eléyìí ló ń sọ fún wa wípé àwa náà a ò gbọ́dọ̀ dúró sí ojú kan bí odò adágún. Ẹ jẹ́ ká wo fọ́nrán fídíò yìí. Ẹ wo ibi tí ìmọ̀ ìjìnlẹ̀ tó dé níbi ká ṣe irun ọkùnrin tàbí irun obìnrin lóge. Ìwọ náà má dúró sí ojú kan lẹ́nu iṣẹ́ tó bá yàn láàyò.